àrẹ̀mọ olùkọ́ ọ̀gàn mo lẹ́ni ọjọ́ ìbí rẹ̀ babaláyé ó yẹ kó sọ pé ni ọmọ ọlọ́jọ́ ìbí òní o maryam àjíkẹ́ ọpẹ́yẹmí ìwọlé mi ké sí mi ò pè ọ́ búkú o mi ò pè ọ́ fárùn rárá o ọjọ́ ìbí rẹ tó bọ́ ọ láyé ni mo ṣe ń pariwo ó wà ní kágógó sọdún ọ̀hún láyé jọ̀ọ́ bá mi sàmí ẹ̀ maryam àjíkẹ́ ọpẹ́yẹmí o happy birthday to you many happy returns of your day long life and prosperity kó o pẹ́ láyé ìgbà ọdún kan ló máa jẹ́ lọ́lá wá ìdùlókè bàbá rẹ ó ní kí ọ ní méje mẹ́jọ ó ló sọdún ọdún yìí náà ó ló ṣe tẹ̀mí màmá rẹ náà ò gbẹ̀yìn rárá o wọ́n láti èyí sàmọ́dún ó ṣe púpọ̀ lókè pẹ̀ maryam àjíkẹ́ ọpẹ́yẹmí o jẹ́ ń sáré kì ọ́ lọ́lé bàbá rẹ tí wọ́n ti gbé bí ọlọ́mọ ìwọ lọ́mọ ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ìwọ lọ́mọ ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ìjẹ̀ṣà ló ń sin tòlótòló ẹrú bàbá yín ló ń sin pẹ́pẹ́yẹ ìwọ lọ́mọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́ ìwọ lọ́mọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ̀ obì tó bá dáa ní wọ̀sápò tẹ̀yìn èyí tí ò bá dára awọ̀ sínú igbó ẹranko inú igbó aríhìmújẹ èmi ò lè sọ̀rọ̀ ìjẹ̀ṣà kí n mọ̀ jòbì tó gbó sánsá torí pé Sogúnràdú ló gbowó obì ọ̀hún lọ́wọ́ mi nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ